Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. قولي واجعل لي وصيرا من أهلي هارون أخي اشدد بي أسري وأشرك في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك قمت بنا بثيرا قال قد أوتيت سؤلك يا موسى كلام قديم لا يمل سماؤه تنزع قولي وفعلي ونيتي بي أشتفي من كل داع ونوره دليل القلب عند جهل وخيرته فيا رب متعني بسر حروفه ونور بقلبي وسمعي ومكلتي ونور بقلبي وسمعي ومكلتي بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم لو بابا ولنقوا الله جميع بابا ولنقوا ودادا آمين بقوا tu olomo je ora won lafia amina atawon ati gbogbo tin je meniti ni tegbesun yi lapa kini lapa keji lotun lo si ni waju leyin aladi wa leke aladi wa alhamid gawa e de gbogbo tin je committee e de ni olopa ni fijilanti ni olon ko ba san ile san olore amina ogbe olon jo mo yan yanju amina atawon ti otutu die nkan kan ni je won le wa ntolo se fe te be joko yi ba wa se fa won na amina ogbe ami o ti gbe ko sa fa le adua mi na lo si gbade be eri mo se dari ibadan ni mo ni in yoju sibi lale a gbele ni jota we ti di one ni tin kiriki olorun wa dupe adua yin na lo gba alhamdulillah allah aba mi ma se to aba ti ma se to fe allah epi apa kada ta adabi rahimahullahu ta'ala baba toju talaji agbana amina baba toju to wa si agbaye amin baba toju ti baba lagege amina baba toju ti baba lagwaji amin baba
Amen. Allah lay your long kusika kama obatoro ore uye nika ya sayyidi ma khaba man laka yaqsudu ya wahidan fi mulki anta samad ya muntasuli ouna gbogbo wa yin ronu kan wa ya kul alimuna eni ti o se ejo mo ti bi olodun bo ti lo atan ri ibulo se ya muntasuli wa ya kul alimuna bi olorun ni onlorun ni erire lo se laye ya muntasuli wa ya kul alimuna ja'i wa sukhri ya muhaimin ya ahad abbeni gbogbo to ba se ara ni nda do ma ti wa gbogbo wa yi dapo lo mo fi wa dara ti oda ya man ala al arsh al azim qad istawa bo ti rinu min ghayri taqayyuf wa la an yuhad lo lo ni shehu alimini afa kini ko sin to gbe won de be bi e ba se quran ati ma ati beru olodum to gbe won de be ya man ala al arsh al azim qad istawa afa ya man ala al arsh al azim qad istawa ebe fojo wo to ka mi tori won lagbara pupo wa lo le we ya awa jo kirun no masalasi baba bi fatia won o sami ota re si ya man ala al arsh al azim qad istawa ele ti ni mo fo ta re ni toro ri nu e inu to jina jula bi inu ni o jina o ku ga ori yo kan mo pe nkan bayi o le e gboro fi ma sadua iwo to wa ma fadua le ya man ala al arsh al azim qad istawa te pere sori aga al arsh ni afan wi ni min ghayri takayyufin wala an yuhad si yo nte duwo bayi a ni le mo dara tan da lori e to ibe be ni
fa anul alayya wa kun li kasri ya jabira ko se ti wo ti oni tin le e wa je ko ma le ti oda nto da ni ole eni e ba ti le ti oda gbe se aye e o olorun fe ba ti eje ni fa anul alayya wa kun li kasri ya jabira e do wa se gaga fun re olorun ni se feda o le ko le fun re olorun ba ko fun o le ko ko sin to le se fun rare afi tolorun ba lowo si o bi ola le gbogbo wa tawon ti mo wa tun wa lale ba sa lowo soro wa amina fahanun alayya wa kun li kasri ya jabira o bi ka pa ti toju e olorun ba kun o yo di awe lumi bo omo ni odo omo olomo agboron ba ko lori e fahanun alayya wa kun li kasri ya jabira bo ti ni to ye ko wa lori ni ti won pe wa bo olowo ni nbo ni bolowo ba ko lori e owo ni o ka pa re wo ni ka pe fahanun alayya wa kun li kasri ya jabira mi mima bo mima ei bọ́lọ̀ wọn bá pe ọ̀ká pẹ̀ tọ́ bá lọ ọ̀ká pààrí àdáwò ni. fahanu ni alayya wa kun li kasri ya jabira. ẹ ti sáré ọmọ pé tóun ṣe yí ọ̀dà kúpọ̀ ọlọ́run ni ò sí fún un bí kúpọ̀ ọlọ́run bá ti fún un ó yẹ wàá fà sẹ́yìn pé aburú mo sì fẹ́ ṣe yìí aburú mo fẹ́ ṣe yìí kúpọ̀ ọlọ́run wọlé wánu àmọ́ tí kúpọ̀ ọlọ́run ọba wọlé tọ̀ ó pe yẹs labajá náà ṣe rú ẹ̀ náà yóò ṣàbùrú tó bẹ́ẹ̀ ṣe. fahanu ni alayya wa kun li kasri ya jabira wa khatim bi khairi li idha sirrin nafad wa khatim bi khairi li idha sirrin nafad eja ko mo wa ju olohun ka sadua farhamna wagifirina bi o ba se ba to wi ni bi o ba se fun ona wo la gba farahamuni wagifirili wala tansur ila amali fa inni ajisun tulul madad bi o periji wa ko si moju po ona wo la fe gba lawa agbalagba fi pe esoja to astaghfirullah ka gba ni bese ba po te do ba tu bese tin ba be lohun ko ni gba afi ko kokko tu bese ko fore mo e ri pe baba fe lo de afi ka we baba we ara wo mo so fun wa pe jadida astaghfirullah o ko to po nu ere da kọ́dà kọ́dà bá wùtọ́ ó lè mọ́sá àdúrà gan àdúrà ló ṣe mú. farahamuni wagifirili. àbẹ̀wò kíkọ́ kẹ́mi sí fẹ́ríjì mi mọ́jú kò rú ẹsẹ̀ mi. wagifirili wàlá tán sọ̀rọ̀ ìlà amali fa inni ajisun tó lulí madad. Bí ẹ bá ṣàkiri ọlọ́run ta nínú wa tó lè fi ṣẹ́ tí ń ṣe bẹ́ẹ̀ lọ́run? Ta lolúwẹ̀ tí ó fi ṣẹ́ tí ń ṣe bẹ́ẹ̀ lọ́run? Iṣẹ́ wo là ń ṣe? Ṣé bí wọ́n ti kírun náà là ń kì í? Àwẹ̀ wa ti ṣe àwẹ̀ ní àbí kọ́ lọ́wọ́ bá jọ kó kọ pọ̀ mọ́tàwọn ẹni ẹ̀. farahamuna wagifirili wala tansur ila amali fa inni ajisun tulul madad. ẹ wà ní kuran bí a bá fẹ́ lómi ìlànà pé ọlọ kuran ta gbé kalẹ̀ yìí ọlọmọsá gbàdúrà rẹ ọkàn rẹ sì gbàgbọ́ pé alihamudulilayi wọn ti sàdúrà fún un èyí kí ló jẹ́ gbàgbọ́ nígbà ó ṣe pàlù kuraani ọ̀rọ̀ ọlọ́run ni kì í sọ̀rọ̀ ẹlòmí. farahamuni bọ́ọ̀ wagifirili
wala tansur ila amali fa inni ajisu tulul madad amali fa inni ajisu tulul madad so fun wa ran gran gbe ewo ni lazna alquran ala jabalin la ra'aytahu khashi'an mutasaddian min khashyati Allah a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim لو أنزلنا هذا القرآن على جبل يا متليو أنزلنا القرآن على جبل القرآن بابا تقول بات ما في سوكالي ما وا سيريوكي كان بيكابي ما سو سيريوكي إبتي ما سو سيريوكي سوبي إروكي ني kemi olohun wa so lele ri bayi olohun ni ah kila wa la ra'aita khashi'an mutasaddian ibi to ti wa du ko la ra'aita khashi'an mutasaddian min khashiyati llahi afa ileke olohun ni la e ba ti mo so le ni yo si mami quranulo ta wa ju si bi ari la ra'aita khashi'an mutasaddian min khashiyati llahi oya ya je tuma bi e ba gba igbe gba mutasaddian den tin se pepe furu volum min khashiyati llahi bibi beru olohun وَتِلْكَ الْأَمْثَالُ نَضْرِبُهَا لِلنَّاسِ لَعَلَّهُمْ يَتَفَكَّرُونَ افeleke pura ore aketa ni elomi be ba fun lowo ini so le o si ka o si fi bo apo pura run run ila be pura bo ba so le ri oke kan ni e ba oni jabalin oke kan e ba roke na iba mi pipi la ra'aita khashi'an mutasaddian min khashiyati llahi la ra'aita eri la ra'aita ni ojo je la ra'aita khashi'an mutasaddian min khashiyati llahi gbigba tin gba leni tin gba bu olohun pe ha n o le gbe wa tilka al amthalu nadribuha lin nas atfi lele fun yin afi lele bayi yawo olohun لعلهم يتفكرون لعلهم يتفكرون دي بي داس بي فوني لعلهم يتفكرون بويا ما تي رونو بي مي اولو اولو وونا لا سي بات سي او جو مي كالو الله تگون في اوني اودي لي كالو اوني ابي دي oria ate lasa bolon ba da gboro ani wakati merin ayo si tan luzibil ilahi awan lo le o wala taluzibisi wa
man la zabil malik il jalil kafa'u. Eri jama bi ba sin letin ba wa pe yin adabi kin wa laarin titi wa mo fini wa lusibilai wala mo fini wa talusibisi wa o omo yi man la sabil malik il jalil kafa'u. E jama e je koro wa siwaju olohun Allah agbalagba ti o tole gbogbo isiko ni fo Allah agbalagba ti o ba tole gbogbo isiko ni fo oye mi e da ka tani mo fe da lohun nisin ijo won bi a pa si ti won wule ma wa ta ye pe ti yan la ti no ma wa bi eyin ipe o ora kan laji ma da un gan in da la fe da lohun nisin eh ko ta ko ta e je azadua masha Allah ki le gbo po rara yi ni ah e da fun warare Allah gbo wa tan be bilale mo ja jade ai woli amina olorun mo ja si ode lo amina oro ta mo wota mese mo so di ti wa olorun amina dapo don gbogbo bo ti wu ka so e won mo olorun mo je o se dede orun wa ta amina ya Allah amo ya din be nu e won ni elomi o mo wo mese fa o sa gba ko ni gbogbo oru won olorun wo la gbogbo wa ta gba we bo olorun ti ni agba mo sa ba wa tun won re olorun amina allahumma amin ola la ilaha illa allah amin olorun gbogbo wa la re ni reduwa baba re ni reduwa ni e o ba ti po yi nje gbogbo gbigba gbogbo nje gbogbo gege ni are ni reduwa ni be yo bare ni ri bi nti o ye ko se ni o ma se ile yo ma wa sipele to won a ma sipele tin ya ma sipele to won a ma sipele e pe ni yo wa da wa ara le fun yo wa ko nu kan ga ko ni yo en jama e wo e ti dake dada e ja fi dake ina be lo olohun awon wole lo sun mo je won pe carpenter ti o ja lekun ma le ri olohun amina ibi ah es ni won benu le ah won benu le ni won go awon na won ya ro Ramadan sari amala la ru tan la bi kale ya won won se es ni eni won yo window ah like that o se be fa won kan won si lo yo window le won ni ah in benu le alaji alaji la ila won tun wa mu yigi won fi alaji won fi o ti dake ah dakun olo mo sibe fun olo allah amina jagun lemi amin je mi wo ogun amin gogo be mi en ko kan wo ba ti ku to olo mo je ora wa la fi amina mo je ari ku omo amin gogo bo ti ka pe laye to olo ti gbeyin ni olo amina je won gbeyin wa ni olo amin wala la ilaha illa allah amin kifatia la papo بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أيما يا ولكدا أيما يا ونمروا ونمتو baba ti tuka e rama lo le e woli ri amen awon o woli ri amen e terin se e dakun e ma lo yin worowo oro won je woli yin dada amen olohun ni fi wa so adugbo yi lenu amen olohun ma fi wa bu adugbo yi amen awon ti wa gba wa towo te be ga ma wa so ro olohun eh dakun olohun ma fi wa bu won o amen ola qur'an alazim allahumma amen salatu rabbi wa salamu ala dina alaji agba
صلاة ربي وسلامه على أبينا على جيابا صلاة ربي وسلامه صلاة ربي وسلامه على أبينا على جيابا.